Skibanj, like my Jamaican friends call me. Make I tell you my story. Make it now listen to and all you have to say is okay. And that one mean say, what do you mean? Making a listen, story. Mo rẹ́ni kẹwàá nílé aṣakẹ́gbẹ́yọ. Mo rẹ́ni kẹfà mi ní bùbá aṣakẹ́fà mi ní ṣòkòtò. Wọ́n ní Skibanj, you are too bad. They said Skibanj, you are a game player. Kí n tó ṣẹ́jú bẹ̀rẹ̀ wọ́n ti gbé ọjọ́ fún mi. Àní kí n tó ṣẹ́jú bẹ̀rẹ̀ àwọn èké ti péjọ. Ṣé wọ́n mọ̀ wípé wọ́n gbọ́n tó láti mú mi? Àní ṣé wọ́n mọ̀ wípé I am the great you know? Èmi ti já orí ọ̀yà, mo ti gbá kiri ilé, àní mo ti gbá kiri ilé. Wọ́n tá ń gbógun wáyé gbógun mi o, wọ́n tá ń retí ẹlẹ́yà mi o. Tọ́ba ní oníná máa mú wọn lálọ́ máa mú o. Níbo lẹ fi tolúwa mi sí o? Glory, glory, hallelujah. Thank you, Father, for always being there. Glory, glory, hallelujah. Afọ́pẹ́ fún bàbá wa for always. Nígbà tí mo dé London èmi ò rí iṣẹ́ ṣe. Àwọn guys wọ́n sọ wípé Skibanj ó lè pa wọ́n ké. Wọ́n ní tí bá ṣe dáadáa.